tí gbogbo wa ní kó má gbọ́dọ̀ bàjẹ́ torí kò sí ibòmíràn tí a lè lọ àjò lè dàbí ilé ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé. ayédè ọmọ yẹko èdè ọmọ yẹlú ọ̀gẹ̀dẹ̀dẹ̀ ọmọ yẹdò ọdúndún ètò dé ọba sọ̀lúdẹ̀rọ̀ ẹ káàárọ̀ ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì Melody 100.7 FM tí ó bá fẹ́ dé lóòrọ̀ tòní Eyitayo Olusola lèmi jẹ́ Táyọ̀ tẹ̀rín tìdùnnú òní mo fi ń kí yín káàbọ̀ sórí ètò yìí lóko àwọn aláṣẹ ìkànnì Melody 100.7 FM àti lóko àwọn èèyàn tá a jọ ṣe tí yóò fi dùn tẹ́gbọ́n fi kan sí torí pé igi kan ò lè dá igbó ṣe bẹ́ẹ̀ sì ni ẹnìkan kì í jẹ́ àwádé ọ̀pọ̀ èèyàn báyìí ní jẹ́ jẹ̀mọ́ bẹ́ẹ̀ ni akérèdé ọmọ yìí léṣo òṣè mòríọ́mbẹ̀ òdúró rẹ̀ òun ni ọlọ́wọ́ ọ̀tún mi ni yóò jẹ́ kẹ́ ẹ ní àǹfààní láti máa gbọ́ mi lé kétékété King Bobby òṣèun Bobby elénìyàn olówà nídìí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ tó wà lórí ẹ̀rọ ayélujára bíi Facebook bíi YouTube Radio Garden torí náà bí ẹ ṣe ń gbọ́ mi kétékété níkànnì Melody 100.7 FM bẹ́ẹ̀ bá lọ sí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa tó wà lórí ẹ̀rọ ayélujára bíi ti Facebook kọjú sí mi kọjú sí ọ kájọ sọ̀rọ̀ kájọ dọ́rẹ̀ẹ́ àwa ń bẹ̀ bó sì ṣe YouTube náà ni àwa ń bẹ̀ ẹni kí ni àdírẹ́sì wa ẹnìkan bí mi lé mo sì ń gbọ́ Melody 100.7 FM ẹ bá ti tẹ̀ sí ẹ bá máa gbọ́ wa kétékété ẹ sì máa wò wá kedere ọlọ́run ló pé orí bẹ́ẹ̀ Moses kò ṣe òun ló wà nídìí ẹ̀rọ alátagbà àti nídìí ẹ̀rọ amúnáwá bẹ́ẹ̀ ni ètò ọ̀rọ̀ ìlú náà ni òun bá afẹ́fẹ́ ṣọ̀rẹ́ ní gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì Melody 100.7 FM tí ó bá fẹ́ dé lóòrọ̀ tòní ẹ ti mọ̀ wá bá a ṣe ń ṣe ní apá abẹ́ ètò ọ̀rọ̀ ìlú pàápàá jùlọ títí ọjọ́ ẹtì Friday báyìí ẹ̀wẹ́ bó ṣe ń lọ òun náà là ń tẹ̀lé ibi afẹ́ yà ó fẹ́ pọ̀ díẹ̀ lónìí àmọ́ kó lè dà ní kó tó di pé àmọ́ ìyàbí tá a fẹ́ yà lọ́kọ̀ọ̀kan ìjèjì ẹ jẹ́ kí n máa fi àǹfààní yìí kí n máa fi kí gbogbo àwa tí a jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ pàápàá jùlọ ní iléeṣẹ́ rédíò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Nàìjíríà lágbàáyé torí wípé òní ni World Radio Day bẹ́ẹ̀ ni òní ni World Radio Day torí náà ní gbogbo ọjọ́ kẹtàlá oṣù kejì gbogbo ọdún òun náà la máa ń ṣe àyájọ́ ọjọ́ náà kí sì lóde tá a fi máa ń ṣe náà ni pé láti mọ rírì gbogbo àwa tá a jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ní ti ìkànnì rédíò torí wípé kó tó di wípé smartphone dé social media dé rédíò náà ní tí ò jẹ́ kí etí wa ó di sí gbogbo bó bá ṣe ń lọ bí èèyàn bá wúkọ́ ní àhín èèyàn bíi 1 million wọ́n lè máa gbọ́ lẹ́ẹ̀kan náà ìdí nù tá a fò pé tá a bá wá rí nǹkan tí ó ń ṣe àǹfààní tó pọ̀ báyìí bá a bá fọjọ́ kan lẹ̀ pé a fi ń ṣàjọyọ̀ rẹ̀ kò mọ̀ burú fà ìdí nù mo kí gbogbo wa pátápátá ọmọ yìí léṣo mo kí wọ náà gbogbo àwa pátápátá agbóhùnsáfẹ́fẹ́ oníròyìn gbogbo àwa tá à ń ṣètò gbogbo àwọn ọ̀gá wa pátápátá tí wọ́n jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ rédíò àkìyìn ẹ ṣeun gan ni o pàápàá jùlọ kí n mọ̀ kí ọ̀gá àtìyà tí wọ́n jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ wa Melody 100.7 FM Prophet Sam Ojo Baba Authority pé wọ́n ṣe o fáǹfààní pé àkú ọdún Happy World Radio Day kó jẹ́ bó ṣe jẹ́ lápá àbẹ̀wò bí a bá tún tọ́sẹ̀ẹ̀sẹ̀ tá a wò pé kí ni déètì ọ̀la èèyàn ò nílò wòlíì pé ọ̀la ní 14 ọjọ́ kẹrìnlá oṣù kejì ọdún 2026 gbogbo àsìlámọ̀ tí ń ṣẹlẹ̀ tó bá ti dọjọ́ kẹrìnlá oṣù kejì ní gbogbo ọdún ọjọ́ àyájọ́ olólùfẹ́ kí wàá ní ó kan ọ̀rọ̀ ìlú pẹ̀lú àyájọ́ olólùfẹ́ ẹnìkan mọ̀ bí Eyitayo kí ló kan ọ̀rọ̀ ìlú pẹ̀lú àyájọ́ olólùfẹ́ ohun tó kàn wá pọ̀ o ohun tó kàn wá pọ̀ torí pé àyájọ́ olólùfẹ́
ká tiẹ̀ gbà pé àwọn bàbá wa àwọn ìyá wa àwọn bàbá ìyá àwọn náà sì ń ṣe o àmọ́ àwọn tí ó gbèrú jù àwọn ọ̀dọ́ àwọn tí wọ́n ń rìn wọ́kọ̀ àwọn tí wọ́n ń rìn wáyà àwọn ló gbèrú jù ìgbà tá a rí pé àwọn ọ̀dọ́ ló gbèrú jù àwa wò pé tó àmọ́ gbọ́dọ̀ dákẹ́ torí àwọn nǹkan kan wà tá a ti rí ṣáájú àsìkò yìí tó jẹ́ pé ọjọ́ náà ọjọ́ 14 oṣù kejì làwọn ẹlòmíì wọ́n ti ní lérò wípé ohun tó bá gbà láàfún àná tán bí owó ni gbogbo ohun tó bá jẹ mọ́ jíjẹ mímu fífín lílá ìlàkúlà ìjẹkújẹ ìfàkúfà pé ọ̀la yìí ni tó sì jẹ́ pé nípa bẹ́ẹ̀ ẹlòmíì yóò sọra rẹ̀ nù ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà ni yóò sọra rẹ̀ nù tó jẹ́ pé tí nǹkan fi ṣe kò ní í mọ̀ ìdí tó fi kàn wá nù ọ̀rọ̀ lù wọ́n ní ọ̀rọ̀ kan lẹ̀kan bá lé bó bá yá yóò kàn jẹ́jẹ́ mi mo jókòó mi ikọ̀ ọ̀rọ̀ ló wá jókòó pé wá ẹja jókòó ẹja ṣe àpérò ọ̀la fọtí ó yá ṣe nǹkan kan káta àwọn èèyàn lólobó ká sọ fáwọn òbí tí wọ́n láwọn ọ̀dọ́ la ń gbá ọmọ kéékèèké lábẹ́ wọn ẹjọ́ yẹjú lalákàn fi sọ́rí o báyìí ní ṣe ń lọ ibi tí à ń lọ nù lónìí lórí ètò yín ètò wa ọ̀rọ̀ ìlú àwọn àlejò mi sì ti wà ní agbára àwọn èèyàn tọ́rọ̀ kàn tí wọ́n mọ̀ bá wa yọbi pábídún kí n tó fojú wọn hàn mò ń bọ̀ ẹ má tẹ̀ ẹ má yẹ ẹ má gbé kún bẹ́ẹ̀ ètò ọ̀rọ̀ ìlú náà lẹ́ ń gbọ́ nìkan ní Melody 100.7 FM ẹ ṣeun. Nàìjíríà yìí tí gbogbo wa ní kó má gbọ́dọ̀ bàjẹ́ torí kò sí ibòmíràn tí a lè lọ àjò lè dàbí ilé ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé. Ó yẹ kájọ ṣàṣàrò ló dára ká finú inú ká fikùn lukùn kí Nàìjíríà kó lè tẹ̀síwájú ogun ọ̀tẹ̀ yìí ti tó ká gbàgbé ìjà ẹlẹ́yàmẹ̀yà Haúsá Ìgbò pẹ̀lú Yorùbá ṣe láṣàjọjì ìjà omi. ẹ káàbọ̀ padà sórí ètò yín ètò wa ọ̀rọ̀ ìlú nìkan ní Melody 100.7 FM tó ibi àwìlàdé yìí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìlòkulò ogun láàrin àwọn ọ̀dọ́ àyájọ́ olólùfẹ́ báwo ló ṣe kanra wọn kí ni káwọn èèyàn ṣe kí ni ká pàápàá jùlọ àwọn òbí àwọn ọ̀dọ́ báwo ni wọ́n ṣe lè dáàbò bo ara wọn àwọn àlejò mi ti wà nílé agbára wọ́n jẹ́ òṣìṣẹ́ àjọ tí wọ́n ń gbógun ti ìlòkulò ogun ẹ̀jẹ̀ àsọ́bẹ̀ àjọ tí wọ́n ń gbógun ti ìlòkulò ogun tá a mọ̀ sí àjọ NDLEA àwọn òṣìṣẹ́ àjọ yìí wọ́n ti wà ní ilé agbára ẹnìkan náà mọ̀ darapọ̀ mọ́ wa tí wọ́n jẹ́ dókítà onímọ̀ ṣègùn òyìnbó wọ́n wá láti ẹgbẹ́ ISOP òun làwọn ń ṣojú tó jẹ́ ẹgbẹ́ ISOP náà jẹ́ ẹgbẹ́ kan tó jẹ́ pé àwọn náà ohun tí wọ́n gbé dání òun náà ni jíjẹ́ káwọn èèyàn mọ ewu tó wà nínú àṣìlò oògùn àtàwọn nǹkan míì àwọn náà wọ́n darapọ̀ mọ́ wa ní orí ètò àmọ́ ìgbà tá à ń retí dókítà onímọ̀ ṣègùn òyìnbó àwọn àlejò mi tí wọ́n wá láti àjọ tí wọ́n gbógun ti lílò àti gbígbé oògùn olóró lórílẹ̀‐èdè wa Nàìjíríà àjọ NDLEA wọ́n ti wà nítòsí mo ní ọ̀gbẹ́ni Ògúngbémiró George Tósìn àti ọ̀gbẹ́ni Peter Bolúwatifẹ́ Akínbọ̀dé wọ́n wà ní ilé agbára pẹ̀lú mi ọ̀gbẹ́ni Ògúngbémiró George Tósìn ẹ káàárọ̀ sà. ẹ káàárọ̀ mo láyọ̀ láti wà níbí báyìí ẹ kú ètò. ẹ ṣeun ọ̀gbẹ́ni Peter Bolúwatifẹ́ Akínbọ̀dé ẹ ṣeun tá a pè ní tẹ́ ẹ jẹ́ wa. ẹ káàárọ̀ olóòtú inú mi dùn láti wà ní ibi bá àdèkí gbogbo àwọn ará ilé. ẹ ṣeun wọ́n ní àjọ tí ó ń gbógun ti lílò àti gbígbé oògùn olóró lórílẹ̀‐èdè wa Nàìjíríà pé ẹ ti fi àmọ́ oríṣiríṣi ètò sílẹ̀ pàápàá jùlọ tó ní ṣe pẹ̀lú àyájọ́ olólùfẹ́ tí ó ṣẹlẹ̀ lọ́la
ẹ jẹ́ kí n ní bó ni ọ̀rọ̀ ìṣe ka àjọ NDLEA ọ̀gbẹ́ni Tósìn George. ẹ ṣé púpọ̀ olóòtú láti ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí ni láti ń lọ káàkiri gbogbo iléèwé. láti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí. láti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí ní Friday láti iléeṣẹ́ wa à ń káàkiri iléèwé tá a ti lọ lọ́sẹ̀ yìí tí mi ò bá sí a ti ju 10 lọ. ṣé torí Valentine yìí. nítorí Valentine yìí. kí ló dé tó fi. láti ta àwọn ọmọ iléèwé jí torí àwọn ló kàn jù àǹtàbáwò àwọn ni ọ̀dọ́ àná àwọn ni ọjọ́ ọ̀la wa. a dẹ̀ rí wípé Valentine tá à ń sọ yìí kókò jíròrò wa fún tọdún yìí torí àmọ́ bá a ṣe máa ń lọ lọ́dọọdún nìyẹn torí tẹ́ ẹ̀ bá kọ́ wọn ẹ mọ́ blame wọn ẹ mọ́ bá wọn wí. téèyàn ò bá mọ̀ kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ àbí. téèyàn ò bá mọ̀ kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ so n tá à ń gbéyẹ̀wò ni pé àṣìlò oògùn yìí àti àbámọ̀ tí Valentine máa ń kó wa lọ́dọọdún. àṣìlò oògùn àti àbámọ̀ tí àyájọ́ olólùfẹ́ máa ń mú wa lọ́dọọdún. àyájọ́ olólùfẹ́ la pè ṣùgbọ́n ó ti ń ọ̀pọ̀ àbámọ̀ ló máa ń gbẹ̀yìn rẹ̀ fún bí àpẹẹrẹ láàárọ̀ yìí mò ń wo ìkànnì WhatsApp mi àwọn status táwọn èèyàn máa ń post ẹnìkan wá post pregnant test wípé òun ń ta o in case tí tó bá ti ṣẹlẹ̀ ní after five so that's by the way n tí mò ń try láti sọ ni pé sẹ́rí Valentine yìí a rí i pé lọ́dọọdún ọ̀pọ̀ ọ̀dọ́ máa ń sọra rẹ̀ nù nípa ìjẹkújẹ ìmúkùmù ìfàkùfà ìlákùlà pàápàá jùlọ nípa ìkàsí ọ̀pọ̀ ló ti di n tí ò yẹ kó dà nípa àìkíyèsára àti àìkàsí kéèyàn kàn rí ìgò kan lẹ̀ kó rò pé omi ni wọ́n rọ sí láìmọ̀ ní ibi ayẹyẹ láìmọ̀ pé wọ́n ti po onírúurú kẹ́míkà nǹkan pọ̀ so ìdí nìyẹn tá a fi ní láti lọ káàkiri pé ẹ̀yin ọmọ bó ṣe ń bọ̀ yìí ẹni tí wọ́n bá sùn tí wọ́n bá lájọṣepọ̀ oògùn olóró yìí náà ni wọ́n pò pọ̀ tí yóò fi sọ iye rẹ̀ nù tí yóò fi sọnù tí yóò fi sọ. ṣé ẹni tí ó bá yẹn lájọṣepọ̀ ní olùwàbí wọ́n fún ẹni tó fẹ́ bá lájọṣepọ̀. ẹni tí wọ́n bá lájọṣepọ̀ ni wọ́n fún mu ìgbà tí yóò sì mọ nǹkan kan yọkàn rò pé bóyá wọ́n ń ṣe pati náà ni bí ó ṣe sọ iye rẹ̀ nù ni tí ọba wa tí ìpolówó ti ń lọ láàárọ̀ yìí tí mo ṣàlàyé tó bá wá ṣẹlẹ̀ yóò sọ pé àwọn ọmọ ẹni tó ní torí pé ńgbà tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ wọ́n ti iye rẹ̀ ti kó ní papámọ́ra ìdí nìyẹn tá a fi ń lọ káàkiri látọjọ́ ajé Monday wípé iléèwé girama àbí iléèwé girama wípé ẹ̀yin ọmọ ẹ ṣọ́ra yín pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ jóbìnrin Valentine bọ̀ wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan wọ́n fi fà yín mọ́ra ẹ jẹ́ kí ọpọlọ yín kó ṣí sílẹ̀ and nǹkan tí mo sọ fún wọn ní ìjẹta ní iléèwé kan tí mo lọ in fact a lọ dé inú ìgboro la wá lọ ní time yìí kìí ṣe àwọn agbègbè a lọ dé àdúgbò kan tí wọ́n ń pè ní Odinjo nìbàdàn tí a ní àyè nìbàdàn ní àyè mo ń sọ fún wọn yìí pé Valentine tí ń bọ̀ yìí ìjọ Valentine ni ó determine bọ́yọ̀ mọ́ wá school àbó ò ní wá mọ́ Valentine ni ó determine bóyá ìgbé ayé rẹ yóò dúró sójú kan àbí yóò lọ síwájú ìwọ ló yan nǹkan tí o bá fẹ́ so n tí a ti ń ṣe látọjọ́ ajé Monday nù kódà àárọ̀ yìí àwọn èèyàn wa tún ti jáde láàárọ̀ yìí títí dọ̀la kọ́nù báyìí àbí ẹni jáde mọ́ tó bá ti di ọ̀la. ìjáde wa kò dúró náà tẹ́lẹ̀. pé títí fún àyájọ́ olólùfẹ́ ni wọ́n sọ ètò tẹ́ ẹ ṣe lẹ̀. ètò tá a ṣe lẹ̀ bẹ́ẹ̀. ẹ ṣeun gan ni ọ̀gbẹ́ni Ògúngbèmíró George Tósìn ẹ jẹ́ lọ sọ́dọ̀ ọ̀gbẹ́ni Peter Abolúwatifẹ́ Akínbọ̀dé àwọn ọ̀rọ̀ yìí àwọn ọ̀dọ́ òun náà ni ó gbèrú ẹlòmíì ṣe ń gbọ́ fúngbà àkọ́kọ́ pé so àwọn ọ̀dọ́ nǹkan báyìí máa ń ṣe wọ́n ní gbogbo ọdún tí àwárò pa ń ṣe àyájọ́ olólùfẹ́ ẹlòmíì ò mọ̀ ẹ̀mọ̀ tẹ́yìn ò bá sí mọ̀ èyàn ò mọ̀ èyàn ò dàgbà máa kí mọ̀ tẹ́yìn ò mọ̀ èyàn ò mọ̀ náà ni torí pé iṣẹ́ yín ni ọ̀nà yín ni ẹ ti oríṣiríṣi ìrírí àwọn èèyàn fẹ́ kí làwọn ewu
tó wà nínú ẹ̀ tó ti ṣàkóbá àwọn sọ̀kan nínú ẹ̀ lẹ́ẹ̀kan àwọn nǹkan tẹ́ ẹ ti rí lẹ́nu iṣẹ́ yìí. ok ẹ ṣe olóòtú gẹ́gẹ́ bí kọ́líìgì mi ṣe sọ ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ewu ló rọ̀ mọ́ àyájọ́ olólùfẹ́ tí a sọ̀rọ̀ nípa rẹ̀ yìí lóòótọ́ èyí tí gbogbo yẹn máa ń fojú wò ó ní ké bóyá wọ́n fi nǹkan sínú ọtí fún yàn láti fi ipá bá a lò pọ̀ ṣùgbọ́n ó tún ní nǹkan kan mìíràn tí a nílò láti ṣe àjọ ìyẹ̀wò rẹ̀ kárò dáadáa ohun kan tí ó dẹ̀ yẹ ká tó jọ ṣe ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n bá ti lo oògùn yìí nítorí pé à ń ṣe àyájọ́ olólùfẹ́ lóòótọ́ ó ní ìdí kan tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní lo oògùn yẹn ní ọjọ́ náà ṣùgbọ́n wọn ò ní lè control ara wọn mọ́ tí wọ́n bá lọ sí patí tí wọ́n ti jó tí wọ́n ti jẹ tí wọ́n ti mu ìgbà tí wọ́n bá kúrò ní patí ẹlòmíràn náà wọn yóò gbé mọ́tò sí ojú ọ̀nà bóyá pẹ̀lú obìnrin tí wọ́n fẹ́ bá ní àjọṣepọ̀ tàbí àwọn ọ̀rẹ́ wọn wọ́n á jọ kóra wọn sí inú mọ́tò lẹ́yìn tí wọ́n bá kóra wọn sínú mọ́tò tán wọ́n ti yó wọn ò lè ronú bó ti yẹ tí wọ́n bá ń lọ láti ibi báyìí sí ibi bẹ̀yàn kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ nítorí pé ẹni tí wọ́n ti fà ẹni tí wọ́n ti jẹ ẹni tí wọ́n ti mu ó ti dín bí wọ́n ṣe lè ronú kù bí wọ́n ṣe lè ṣe ìdájọ́ which is judgement ó ti dín kù tí eléyìí bá dẹ̀ ti dín kù bí wọ́n ti ń lọ ibi tó yẹ kí wọ́n ti tẹ slow lórí mọ́tò wọn ò ní lè dúró ibi tó yẹ kí wọ́n ti sáré wọn ò ní lè sáré tá a bá dẹ̀ wò ó nígbẹ̀yìn gbẹ̀yìn ní tí ó padà ṣẹlẹ̀ ní pé ìjàmbá ojú pópó yóò ṣẹlẹ̀ which is accident in fact research kan sì ẹ̀ sọ fún one time kan wípé ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá ojú pópó tí a ní lóde òní kò ṣàìṣe lẹ́yìn oògùn olóró so lẹ́yìn yìí ké à ń fi ipá bá rẹ nílùú papọ̀ tó máa ń ṣẹlẹ̀ ní ọjọ́ náà ìjàmbá ojú pópó is another thing tó tún máa ń ṣẹlẹ̀ ní àtàrí pé wọ́n ti mú nǹkan jẹ nǹkan fa nǹkan wọ́n ti fa nǹkan wọ́n ti lá nǹkan gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn so wọ́n jọ máa ń kọ̀wọ̀ rìn pẹ̀lú àyájọ́ olólùfẹ́ wọ́n jọ máa ń kọ̀wọ̀ rìn nítorí pé wọn ò lè ronú bó ti yẹ kí wọ́n ronú. ok ẹ ṣeun àjọ NDLEA ẹni ètò tẹ ní ọdún yìí kódà ó lákòrí wípé àyájọ́ ọjọ́ Valentine àbí àyájọ́ ọjọ́ olólùfẹ́ àti àbámọ̀ tí ó máa ń tẹ̀lé ṣé mo gbà. àṣìlò oògùn àti àbámọ̀ tó máa ń ṣẹlẹ̀ lẹ́yìn Valentine àṣìlò oògùn àti àbámọ̀ tí ó sábà máa ń wáyé lẹ́yìn àyájọ́ ọjọ́ olólùfẹ́ ó ní ohun tí àjọ NDLEA substance use and Valentine regrets ok ó ní àjọ NDLEA fún títí ọdún yìí àtọ́jọ́ ajé Monday tí ẹ ti lọ káàkiri àwọn iléèwé girama ní ìlú Ìbàdàn ẹni kódà ẹ dúró sí àárín ìlú ẹ tún rìn jìnnà dáadáa òní àbí ọdún ìkọlẹ̀ ti ń ṣe mo gbà ẹ ti ń ṣe látẹ̀yìn wá pẹ̀lú ìgbésẹ̀ tí ẹ̀ ń gbé gẹ́gẹ́ bí àjọ ṣé a lè sọ pé ìgbésẹ̀ yìí ṣe ẹ rí ipa rẹ̀ àbí kàn bí ìgbà tí èèbó bá fẹ́ nu ọkọ̀ sọlẹ̀ ni bá sì rí bẹ́ẹ̀ náà kí ibo lẹ rò pó kù sí láti lè jẹ́ kí àwọn ọ̀dọ́ kí wọ́n mọ ohun tó tọ́ kí wọ́n lè ṣe ohun tó yẹ láwùjọ. ẹ ṣé olóòtú ìbéèrè tí ẹ béèrè yìí ó ṣe pàtàkì púpọ̀ ṣe rí ìwọ̀nba díẹ̀ ní ipa tí ará ìta lè kó nígbé ayé ọmọ tí òbí ò bá ṣe ohun tó bá yẹ kí wọ́n ṣe. mo pẹ̀lú ìwọ̀nba ìrírí díẹ̀ tí mo ní ẹnu ìgbà díẹ̀ tí àwa náà wà nù ayé yìí ní tí mo rí ni wípé ọ̀pọ̀lọpọ̀ òbí kìí ṣe gbogbo òbí ṣùgbọ́n púpọ̀ nínú òbí a ò ṣe iṣẹ́ tí ó yẹ ká ṣe even gan nínú ọ̀sẹ̀ yìí náà a tún dé hospital gan a lọ ta àwọn tó wà ní antinanta a tún lọ ta wọ́n lólobó kò ń ṣe iléèwé nìkan
torí gbogbo ẹ̀ ó kanra wọn náà ni tí àwọn òbí tá a bá ṣe iṣẹ́ tó yẹ ká ṣe nínú ilé ìwọ̀nba iṣẹ́ díẹ̀ ni àwa tí à ń gbé fúnjọba ńlá ṣe kí n dẹ̀ níbo ni mò ń try láti lọ à ń ṣe ìtanilólobó à ń ṣe ìtanijí and látìgbà tá a ti ń ṣe ìkórè pọ̀ alágbàṣe ò tó nǹkan ẹ wòye skul tó wà ní ìgboro Ìbàdàn ọ̀pọ̀ bí tá a ti dé ìgbà tá a tún padà lọ a rí i pé ìyàtọ̀ díẹ̀díẹ̀ ń wà. ẹ rí yàtọ̀ díẹ̀díẹ̀. a rí yàtọ̀ díẹ̀díẹ̀ àkọ́kọ́ nìyẹn ẹlẹ́ẹ̀kejì àwọn olùṣàkóso iléèwé yẹn wọ́n ti ń gbé àwọn ìgbésẹ̀ tí ò sí ń bẹ̀ tẹ́lẹ̀ nípa ìmọ̀ràn tí a fún wọn pé kí wọ́n lò and ó ń dùn mọ́ wa pàápàá jùlọ tẹ́ bá wò nísìn ìjọba gan ti ń gbèrò láti máa ṣe drug test káwọn ọmọ tó wọ ilé ẹ̀kọ́ gíga ó wà lára àwọn ipa tí à ń kó kódà ìjọba tún ti ń gbèrò láti jẹ́ pé o fẹ́ gba iṣẹ́ ìjọba ni o fẹ́ máa ṣiṣẹ́ lọ́ndà ìjọba ni a ní láti ṣe àyẹ̀wò tó péré pàápàá jùlọ bóyá òun fà àbóǹfín àbóǹgún oògùn olóró yìí. àwọn kan tún ń gún yàtọ̀ sí fífà yàtọ̀ sí jíjẹ àwọn kan tún ń gún sínú bí abẹ́rẹ́ wọ́n ń gún sínú àgọ́ ara wọn so gbogbo àwọn nǹkan tí bọ jíjáde wa ó ní ipa ṣùgbọ́n tá a bá bọ́mọ sọ̀rọ̀ níta tó bá dénú ilé tọrọ di bá mi mọ́ lọ́wọ́ gbogbo ọmọ trust òbí ju nǹkan tí aráàta kan bá sọ fún ṣùgbọ́n tó bá jẹ́ pé báwa ṣe ń ṣe iṣẹ́ wa níta ni àwọn tó jẹ́ òbí ràn wá lọ́wọ́ láti ṣe àmójútó tó péye nínú ilé iṣẹ́ wo rọrùn púpọ̀ tọmọ bá ta bá gba wíńta tó bá dénú ilé tó rí pé ìbáwíta bá wíńta the same template náà ló wà nínú ilé á wò pé ìwà tí mò ń wù yìí ò dáa. ara lè sọ ara àta sọ. ara lè sọ ara àta torí láti bí ìdílé tí wọ́n bá ti bí ọmọ tí ó fi wọ bí age 24 wọ́n máa develop brain máa grow ni ó máa dàgbà ni kò tí ì develop láti rò wípé okay èròǹgbà tí mò ń rò yìí báwo ni màá ṣe ṣe tí ó fi jẹ́ mímúṣẹ ló fi jẹ́ pé àwọn teenagers wọn máa ń hùwàkiwà ṣùgbọ́n tí àwọn òbí tá a bá ṣe iṣẹ́ wa bó ṣe yẹ ká ṣe èyí táwa náà ń ṣe níta tá a bá fi gbogbo ẹ̀ tá a bá pa gbogbo ẹ̀ pọ̀ àwùjọ wa yóò wà bó ṣe yẹ kó wà. ẹ ṣeun gan ni ọ̀gbẹ́ni Tósìn George mo sọ fún wa lẹ́ẹ̀kan mo sọ yìí pé à ń retí aṣojú ẹgbẹ́ ISOP náà jẹ́ ẹgbẹ́ kan tó jẹ́ wípé àwọn náà wọ́n lòdì sí ìlòkulò oògùn tó sì jẹ́ pé ISOP oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n wà ń bẹ̀ bá ṣe ní àwọn tí wọ́n jẹ́ onímọ̀ ìṣègùn òyìnbó aláwọn tí wọ́n jẹ́ apò oògùn tán jẹ́ pharmacist ní òṣìṣẹ́ NDLEA náà láàrin wọn agbóhùnsáfẹ́fẹ́ náà wà láìsọp ọmọ ẹgbẹ́ lè mẹ́ta inú mi dùn láti sọ fún wa pé àlejò àwọn ti wà ní kalẹ̀ àwọn náà ni ọ̀mọ̀wé Ndidi Ofole ṣé mo gbà Ofole am I right? Yes, you got it. Okay, thank you ma. I understand ISOP also have a plan or a program for this year Valentine. Can you please tell us your plan for this year Valentine? Thank you very much. We have several plans of which we have started implementing for the past 3 days. For the past 3 days? Yes. We believe that prevention is better than cure. That we need not wait until the 14th of February, being tomorrow, to begin to empower the young people with knowledge and skills to resist behaviors that can jeopardize their futures. Such behaviors, we categorize them as destiny-destroying dates. Triple D. Destiny-destroying dates. Tomorrow's date can make or mar any young person.
àwọn ọjọ́ tó lè ṣàkóbá fún àyànmọ́ nǹkan tó lọ́n ti ní fún èèyàn. I'm trying to Yes. tell the people at home. So, because like I said, we have 3 programs, several programs designed at preventing. For instance, 3 days ago we were at international school, secondary school UI. Today now, ISI. Today now, we went to Command Secondary School, and tomorrow we are going to a faith-based organization with Anglican youth. I want to join. Okay. Yes. So, our plan is to let them know the consequences of any actions, especially substance use. You know that there's a relationship between substance use and risky sexual behaviors. What are the risky sexual behaviors? Àwọn ìwà tó jẹ́ pé èèyàn lè wù tó ní ṣe pẹ̀lú ìwà ìbálòpọ̀ tó léwu, àwọn ìwà tó léwu tó ní ṣe pẹ̀lú ìbálòpọ̀. You say a risky sexual behavior. What are the risky sexual behaviors? The risky sexual behaviors for young people, number 1 is early sexual initiation. Tí ọmọ bá tètè bẹ̀rẹ̀ sí ní ìbálòpọ̀, àbí? Yes. We are trying to prevent it for those who have not initiated. Tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe. Yes, because if you catch them young, the better. Wọ́n tó degun ẹja. Yes. We also have program for those who have initiated. We call it secondary abstinence. That though they have started the relationship that will, like taking drug. You know, you asked me the risky sexual behavior. Okay, yeah, this is risky initiation and lack of protection for sexual relationship, especially for adults that are matured. Then the relationship between sexual behavior and substance is that when these young people take substances of any kind, being depressant, being stimulant, it has tendency of distorting their perceptions. It takes away their rationality. They are not able to reason. Yes. As a result of that, substance is taken. They make wrong decision to initiate sexual relationship. So that is why this period in time, this 14th February, date around it, 4 days around it, we started by sensitizing them to of the needs to avoid where substances will be offered. Such places are places that are compromised, where parents cannot monitor them, where their drinks can be laced, because sometimes peer pressure can lead them into taking substances and drugs that will distort their perceptions. So that is why, like I heard you saying, yes, this issue is multi-sectoral. We are all involved. NDLA, health sectors, counseling psychologists, parents. You know, we believe that when we join hands together, it's capable of making this young one to actualize their dream without being halted by substances of any form. Because why we are joining hands is because we know that this phase of their life, their prefrontal lobes that is responsible for decision making is not fully developed. And that is why they make faulty decisions, especially when it comes to substance use. And every effort is being put in place to let them know how to resist the pressure. Like today we talk about different refusal skills, how they can say no and walk away from the scenario where substances are being offered. And how parents can also monitor the media usages, monitor the programs, especially phone, online, because there's evidence that these young people get initiated into drug use, even supply through online contact, delivery. You anonymous delivery, anonymous booking, you just book, is delivered to the doorstep. So, so much as parents are doing physical, they're also contending with how to prevent that. So these are the areas
that we are working along with other stakeholders to make sure that substance use is brought to both the demand and the supply is brought to the barest minimum. Thank you ma. Ẹ ṣeun gan ni ma. Ohun tí àlejò wa tí wọ́n gbìyànjú láti sọ náà ni pé ní ìhà tiwọn náà gẹ́gẹ́ bí ẹgbẹ́ tí wọ́n ń ṣojú ISOP àwọn náà ń tiraka láti rí dájú pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Valentine tó wà tàlẹ́ tí wọ́n ṣe lọ́la yìí pé àwọn náà ti ń lọ káàkiri láti lè rí dájú pé ààbò wà fún àwọn ọ̀dọ́. Wọ́n sọ bí nǹkan bíi méjì àbí mẹ́ta pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n tiẹ̀ tí máa ní ìbálòpọ̀ bí wọ́n ṣe lè dáàbò bò àwọn tí wọ́n ti ní ìbálòpọ̀ bí wọ́n ṣe lè dáàbò bò wọ́n ní àwọn kan tiẹ̀ wà tó jẹ́ pé oògùn olóró tà ń sọ yìí inú yàrá wọn wọ́n wà inú kọ̀rọ̀ yàrá wọn wọ́n wà tí wọ́n ọ̀dà ìbí ìgbà téèyàn bá ọ̀dà oúnjẹ ní orí íńtánẹ́ẹ̀tì tí wọ́n sì wá gbé bá wọn lé ọ̀pọ̀lọpọ̀ òbí ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n mọ̀. Madam, before I move to NDLE officer, there are some people that they have been introduced to early sex. They are having sexual intercourse already. Now, this kind of people, how can we help them? Is it okay to say, okay, if you want to have it, we know you have been doing it, but if you want to have it, make sure you protect yourself. Can we start talking to them about CD, condom? Because they've been doing it already. There is nothing you can do. If you say they should not do it, they just they will do it. Thank you very much. That is secondary protection. Okay, that is secondary. Yes, because if you're unable to prevent them from initiation, and if they have started having the sex, there are two options. The first option is introducing them to control measures. Okay. Like using condom, using protective means, and linking them to referring them, doing referral, letting them know the need. Linking them to where? Referral point, treatment point, like hospital setting. Hospital, okay. To go for HIV and HIV counseling test. Because one of the implications of having sex, even as an adult or as a young person, is the possibility of contracting sexually transmitted infection. Like HIV. So if and some other STDs. STI. So if they have initiated the sex, and depending on their status, if they are not married, because we are majorly worried about premarital sex for those who have not married. It's not all about age every time, because there are some young people who are married at earlier stage. So if they have started sexual initiation, the best option is you try to preach or talk to them or counsel them for secondary abstinence. Okay. How they can, even though you have commenced it, the fact that it's not food and the fact that you are not married and the fact that you are not ready for parenting, you could stop it. Don't go there. Don't go there. Good. But if you feel you must go there, these are the possible consequences. There's possibility of contracting STIs, among which is sexually HIV. You can have a unwanted pregnancy, and in process, because the person is not prepared for motherhood or fatherhood, they will resort to abortion. And unsafe abortion will lead to early death. Because sometimes they can take their lives. Yes, because they don't go to orthodox places to seek for the services. So what to do is to link them to orthodox. There are places they call youth-friendly clinics, centers in all over your state. Thank God to the government led by Shemakule, that when a young person can just walk in without seeking your parent consent, which used to be a barrier to use services. So they walk in, tell the caregivers of the issues and the problems they have, and they are attended to. So that is what we can do, link them to point of services for follow-up in case there are consequences that will come as a result of sex. Thank you, ma. Back to Ọ̀gbẹ́ni Tosin George. Ẹ ṣeun sá, ẹ sọ nǹkan kan wípé ẹ máa ń lọ káàkiri àwọn iléèwé girama láti bá àwọn akẹ́kọ̀ọ́ yìí sọ̀rọ̀. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọn ò sí iléèwé, tó jẹ́ pé wọ́n sì ń ṣe. Wọ́n mọ̀mùkúmu jẹjẹkújẹ fàfàkúfà. Ẹlòmíì ẹ ti sọ lẹ́ẹ̀kan pé wọ́n tẹ̀ ń gun bí abẹ́rẹ́. Irú àwọn èèyàn tí wọ́n ń gun bí abẹ́rẹ́ yìí wọ́n lè má mọ̀ wípé báwọn bá ń gun bí abẹ́rẹ́ tí wọ́n fi gún yàn bóyá ẹni tí wọ́n fi gún ó ti lé HIV
torí wọn ò rówó ra abẹ́rẹ́ ẹni tó abẹ́rẹ́ tí wọ́n lò èèyàn bíi 3 èèyàn bíi 4 èèyàn bíi 5 lè lo abẹ́rẹ́ kan wọ́n lè máa mọ̀ wọn kò sí òye yẹn fún wọn ṣé ẹ̀ ń lọ káàkiri àwọn ẹ̀ bá àwọn èèyàn tí ò sí ilé ìwé báyìí ẹ̀ bá wọn sọ̀rọ̀ torí ilé ìwé lẹ̀ sọ pé ń lọ àwọn tí ò sí ilé ìwé ńkọ́ àwọn ọ̀dọ́. à ń lọ ju ilé ìwé lọ. ok ẹ̀ ń lọ ju ilé ìwé lọ. ẹ bá gbọ́ ẹni tí mo sọ lẹ́ẹ̀kan yìí pé even lọ́sẹ̀ yìí àti dé hospital láti bá àwọn olóyún sọ̀rọ̀. àwọn olóyún kì í tún ṣàkẹ́kọ̀ọ́ nìkan. kò ń ṣàkẹ́kọ̀ọ́ nìkan. in fact ẹ mọ̀ bí báwo ló tún ṣe kan olóyún ọ̀rọ̀ tá à ń sọ. olókan olóyún jù. in fact ẹ mọ̀ pé tí èèyàn bá lóyún tó bá mu oògùn olóró nǹkan méjì ló ṣe. ẹlòmíì tún ó lè lò ìtumọ̀ tó mọ oògùn lò. bárakú ni. torí kó tó lóyún ó ti mú. ó ti ń lò ó. so kò ní tún filẹ̀ náà tó bá lóyún. òǹgbẹ́ rẹ̀ ó tún máa gbẹ́ àìsàn ọpọlọ ni. àìsàn sẹ́rí ìtawà máa ń rò ní pé ìhùwàsí behavioural ní kinní yìí ṣùgbọ́n tó bá dé ìkórìtà kan ẹ mọ̀ pé téèyàn bá kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní mu kinní yẹn fún àwọn tó bá fà báyìí yóò kọ́kọ́ wúkọ́ ọpọlọ yóò mọ sọ fún yín pé mi ò fẹ́ nǹkan tó fẹ́ fún mi yìí ṣùgbọ́n tó bá dé ìkórìtà kan ọpọlọ wa mọ sọ pé yes mo fẹ́. ó ti gbà wọlé. ó ti gbà wọlé máa fún mi. kí ló fi jẹ́ pé láàárọ̀ kẹ́ ẹ tó yajú rárá àwọn ò ti yajú wọn ò ti lọ máa ṣe ó ti kúrò ní ìhùwàsí báyìí ó ti di àìsàn. so téèyàn bá wà nírú kórìtà bẹ́ẹ̀ tó bá sì lóyún ewu ńlá tí èsè kékeré ó wà fún ọmọ tó bá wà nínú. Two things ó máa affect ọpọlọ ọmọ yẹn. Low birth weight wà bí ọmọ yẹn ó ṣe gbé wọn sí bí ó ṣe gbé wọn sí ọmọ yẹn yóò rù gidigidi gan àti yóò fúyẹ́ àti pé nǹkan tó tún wá burú jù ó ní à ń pè ní neonate abstinence syndrome. kí ni ìtumọ̀ yẹn. neonate abstinence syndrome yẹn ó ní pé bí téèyàn bá ti ń ṣe tẹ́lẹ̀ tí ò bá ṣe tí wọ́n bá ní kó má ṣe mọ́ gbogbo àwọn bí ó ṣe mọ jìjàgbara láti wá lọ́nà kọ̀nà ní tí ó ṣe ọmọ yẹn tí wọ́n bá bí nìyẹn. ọmọ tó wà nù oyún. ọmọ tó wà nù. so bí ọpọlọ ṣe ń wá oògùn olóró lọ́nà kọ̀nà ọmọ yẹn náà ti wà use mọ́ torí placenta tó wà nínú ẹ mọ̀ pé òun ló ń fún ọmọ láfẹ́fẹ́ òun ló ń control bọ́mọ ṣe ń mí òun ní fún ọmọ lóúnjẹ. so tí ìyá tó ń lo oògùn olóró tó bá mu oògùn olóró tó bá ń fa oògùn olóró placenta yẹn náà ní ọmọ gbé fún ọmọ yẹn tó wà nù. so tọmọ náà tó bá ti wá di bárakú fún ọmọ yẹn tí wọ́n bá ti bí báyìí withdrawal symptoms ọmọ yẹn bẹ̀rẹ̀ ọmọ kékeré yóò bẹ̀rẹ̀ sí ni máa ṣe yóò mọ kígbe lójijì yóò mọ ní panic attack in fact tí ò bá ṣọ́ra tí ò bá sí ní ibi tí wọ́n ti mójútó dáadáa ọmọ náà lè padà. so kò tí wọ́n á ṣe wípé ọmọ nìkan even àwọn tó ń fún ọmọ lọ́yàn náà lactating mothers ó wà fáwọn náà so yìí la fi ń wòye pé ká lọ káàkiri kíní yìí ti kàn wá ju bí olóòtú bá a ṣe mú lọ ọ̀rọ̀ tá à ń sọ yìí ó ti kàn wá ju bí a ṣe mú lọ. wọ́n sọ fún mo ní ìbápàdé pẹ̀lú ẹnìkan tá a jọ ń sọ̀rọ̀ ní kò pẹ́ yìí wípé wọ́n tọ́jú ẹnìyẹn ìgbà tí ó kúrò ní ilé ìtọ́jú ó tún padà sí ẹsẹ̀ àárọ̀ rẹ̀. nǹkan tí ò mọ́mọ́ tó fi lẹ̀. wọ́n á rò pé àwọn kan bá wí ni láì dènà pẹnu bó ṣe pokùnso tó pa ara rẹ̀ ni. tó ọ̀rọ̀ yìí ó ti kàn ṣe wípé ó ń ṣẹlẹ̀ sí àwọn tó wà ní ọ̀kanlọ̀kan ó ti ń súnmọ́ tòsí oníkálukú wa. ọwọ́ ẹ̀ sì la fi mú. ọwọ́ bó ṣe yẹ ká mú kò ń ṣe àwọn ọmọléèwé nìkan là ń bá wí kódà à ń lọ sí àwọn companies níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ workplace à ń lọ sí gáràjì à ń lọ sí park tẹ bá wò lẹ́nu lọ́ọ́lọ́ yìí à ń sọ fún wọn gan ní Ìwó road wípé à ń ta ìtàkùtà ni wọ́n ṣe ń sún igbá wọn jáde kúrò nínú park. torí a ti wọ́n àwọn chairman wọn wípé bẹ́ẹ̀ ṣe ń wà ń bẹ̀ yẹn ewu ni ẹ̀ ń fà
tí ẹ̀yin bá rò pé ojú yóò tó wọn tó bá lọ mú kó tó di pé ó gba steering mú ẹ̀ sì ní mọ ìwọ̀nba tó ti mú yọkàn dojú ọ̀nà yọ lọ dà àwọn èèyàn nù sínú igbó so àwọn ní láti lé àwọn tí ń tà wọ́n lè jáde nù. wọ́n sì ti lé gbogbo wọn tán Ọ̀gbẹ́ni George. bàbá ṣe ń bọ́ wọn lọ́wọ́ bá ṣe ń gé wọn lọ́wọ́ ni wọ́n ń bọ̀ ká kí wàá la ṣe ṣe. àní dákẹ́ ni àní dákẹ́ èmi tí ẹ̀ kò yẹ kí wọ́n lè wọnú támínà tó jẹ́ pé ìjọba ṣe ẹ̀kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣe mọ̀ pé ìtànà wà tí ò kára mọ́ kò sí fẹ́ǹsì kò sí kankan kálukú ń ṣe tiẹ̀ èyí tó tún jẹ́ támínà tó kára mọ́ ṣó yẹ kí irú. kọ̀pẹ́kọ̀pẹ́ yìí wọ́n ti lé wọn jáde. nínú támínà tuntun yẹn. nínú támínà tuntun tó bá àwọn kọ ẹ mọ̀ kíní yìí Nigerians. mo ń bọ̀ láti ibi iṣẹ́ ní aago 3:00 lóru níjọ́ kan ẹ mọ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ wa bẹ́ẹ̀ni kò sígbà tẹ ẹ lé kò sígbà tí a lè rìn ní aago 3:00 lóru ìyá yẹn ti gbé igbá síta kò ń ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ ń gbé igbá síta ó ti ṣẹ́tù lóru láì ṣe ṣòro tí wọ́n lò ṣá. kò sì ṣe pé magí níta tàbí nǹkan ọbẹ̀ àbò ń jẹ ṣùgbọ́n ó ti gbé jáde àwọn èèyàn ti ń wá rà á láàárọ̀ kùtùkùtù so now ibi mélòó la fẹ́ lọ àti pé àwọn ọ́fíìsà gan tá a wà mélòó ni wá. ṣé pé ẹ̀ tó nǹkan. tó nǹkan we are less than 14,000. Ọ̀gbẹ́ni Bolúwa ti fẹ́ ṣé tòótọ́ ní ẹ̀ ju 14,000 lọ àwọn èèyàn tó sì wà Nàìjíríà á lé ní 200 million people. ṣùgbọ́n ó ṣe ní láàánú kí ní. 200 million people mo lẹ́gbẹ́ mílíọ̀nù lọ́nà 200. bẹ́ẹ̀ni. àmọ́ ẹ̀ ju 14,000 lọ 14,000 kọ́ lè yẹn. ṣe ẹ sọ fún ìjọba pé nílò òṣìṣẹ́ ni. ẹ̀yin sọ wọn ò tí ì dáhùn. a ṣe ń retí pé ìjọba máa. ẹ̀yin sọ wọn ò tí ì dáhùn. wọ́n máa ràn wá lọ́wọ́. yẹ mọ̀ pé láìpẹ́ yìí wọ́n ní kí àwọn òṣìṣẹ́ elétò ààbò kan kí wọ́n gbá èèyàn sí i nítorí pé ọ̀rọ̀ ètò ààbò ó fọnná sójú kẹ̀kẹ́ ó sì yẹ kán rántí ẹ̀yin náà. kọ́lọ̀ jí wọn rántí wa láìpẹ́ tó rà ń retí. ẹ ń retí. ìkórè pọ̀. alágbàṣe ò tiẹ̀ wá rárá. torí kíní yẹn ó wọnú ara wọn ẹni tí yóò lọ mọ yìnbọn mọ yẹn tí yóò mọ pààyàn mọ géèyàn lórí géèyàn lẹ́sẹ̀ ojú lásán kọ́ àwọn nǹkan tí ẹ̀yin dènà yẹn à ń mú kó mo fàfàkófà jẹjẹkújẹ nǹkan tí wọ́n gbèlú ra kó tó di pé wọ́n ṣiṣẹ́ burúkú yìí rẹ̀ so a lè yọ tẹ́ǹdì ẹ̀ lè kó bẹ́ẹ̀ wọ́n gbá èèyàn síṣẹ́ ó yẹ kán gbé èèyàn kán gbà àwọn èèyàn sọ fẹ́ yín náà. ẹ̀rìn ìwádìí kan gan ṣe ń bẹ tó yẹ pé ó ṣàfihàn rẹ̀ wípé ó lójú ọ̀ràn tí àwọn èèyàn lè dá lásìkò yìí táwọn èèyàn bá dá ọ̀ràn 100 ó ṣeéṣe kó yẹ kí about 70 which is 70 tí wọ́n dá nítorí pé wọ́n ti mú nǹkan tàbí wọ́n ti fa nǹkan tàbí wọ́n ti lá nǹkan tàbí wọ́n ti lo nǹkan torí wípé ọmọ kékeré tí yóò gbé ìbọn lọ sójú títì yóò ẹ̀rù kọ̀ọ̀kan báyìí kí ṣé mọ́tò tí ń bọ̀ ni kí n dúró tì ṣé kò ní gbá mi ni ṣùgbọ́n tó bá ti mú gbogbo àwọn tá à ń sọ yìí yóò mọ wo mọ́tò bíi èèrà ni. gbogbo ayé ó dàbí ẹlẹ́ǹgà lójú ẹ̀. ẹgbẹ́ bàbá rẹ̀ yóò mọ wò wọ́n bí àràrá so ojú lásán kọ́ ni wọ́n fi ṣe gbogbo nǹkan tí wọ́n ṣe yìí ọ̀pọ̀lọpọ̀ ọgbà tí wọ́n bá dẹ̀ ṣe arrest tí wọ́n bá lọ bá wọn ní ibùba wọn tí wọ́n bá ń kó gbogbo àwọn ohun èlò tí wọ́n ń lò àìmọye ìgbà ni wọ́n máa ń kó oògùn olóró in fact NDLEA ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹni àmọ́ ń kọ́ ti supply wọn torí pé àwọn mọ́tò tí wọ́n ń gbé oògùn lọ supply wọn táwa bá ti lè pàdé wọn tá a gba oògùn olóró wọn báyìí ó ṣeé ṣe pẹ̀lú tá à ń ṣe yan àti affect wọn so pẹ̀lú bí security situation Nigeria ṣe rí sincerely a nílò pé kí gbogbo àwọn ènìyàn kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa and báwo ni NDLEA ṣe ń ṣiṣẹ́ kì í ṣe àjẹ́ kì í ṣe òkúta tó ń ṣiṣẹ́ ṣàtinúmọ̀ràn ẹ̀ṣọ́ lọ́hùn àìsí ń ṣe ẹni tó wà ní ibi gbogbo nígbà gbogbo lẹ́ẹ̀kan náà ṣe. we work on intelligence. Information. báwo la dẹ̀ ṣe ń get information yìí àwọn ènìyàn tí wọ́n ń gbé pẹ̀lú àwọn kọ̀lọ̀ràn sí yìí ni wọ́n sọ fún wa èkétò ládùúgbò wa o apàkíyèsí nǹkan bá apàkíyèsí nǹkan bá apàkíyèsí nǹkan bá yìí tẹ́ bá dẹ̀ ti ta wá lólobó àwọn ògbésẹ̀ wa
á ṣiṣẹ́ wa bó ti yẹ ká ṣe ṣùgbọ́n tí àwọn ènìyàn bá wòye ké all man for himself kò sí nǹkan tó kàn mí. kò sí tó kàn mí èmi àtọmọ mi àti fámìlì mi bó pẹ́ bóyá yóò kàn wá. wọ́n fa gbòòrò wọ́n fa gbòòrò. tí wọ́n bá fa gbòòrò gbòòrò fa gbòòrò tí a bá sì dákẹ́ pé àmì ìnísàn kankan wọ́n ṣe ládùúgbò mi bọ́yọ̀ ọmọ kan ń ta ládùúgbò mi ọmọ kan mú ládùúgbò mi ọ̀rọ̀ ń dàbí ẹni tí ó fi iná sí orí òrùlé tó dẹ̀ lọ sùn ẹni tó fi iná sórí òrùlé tó lọ sùn bó pẹ́ bóyá yóò jí tí ó bá sì jí ó ṣeéṣe kó mọ́ ti jù. ẹ ṣeun gan ni ọ̀gbẹ́ni Bolúwa ti fẹ́ ẹ̀yin ṣe ń darapọ̀ mọ́ wa lórí orí ètò ọ̀rọ̀ ló níkànnì Melody 100.7 FM ohun tí à ń sọ lóòrọ̀ tòní òun náà ni àyájọ́ olólùfẹ́ bí àwọn ọ̀dọ́ bí wọ́n ṣe máa ń ṣe àjọyọ̀ rẹ̀ àti ewu tí ó tún mú dání àti àbámọ̀ tó ṣeé ṣe kó gbẹ̀yìn ọ̀rọ̀ náà bí wọn ò bá ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe é òun náà ni à ń sọ láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ ètò yìí láago 10 torí náà a ní àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ àjọ NDLEA ní ọ̀dọ̀ wa bẹ́ẹ̀ tó ni a ní ẹni tí ó jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ tó ń jẹ́ olùdáninímọ̀ràn kódà láti fásitì Ìbàdàn ẹ̀mí tí sánmọ́ǹtì ti gbé dunlẹ̀ òun náà ni wọ́n ti wá. Back to you, Dr. Ndidi. Now, as regards to our children, there is this saying that if you want to correct a child, you start early. Yes, but many of these children, many of these youth that we have today, they have faulty foundations. And the Bible says when the foundation is not okay, what can the righteous do? How do you link it? I mean, you are trying, you are doing your best. You have seen a lot coming from University of Ibadan and from that department of counseling. You have seen a lot. What do you think we can do to nurture our children, our youth, so that they will do the right thing? Okay, thank you very much. You see, one of the things that we can do and which we are currently doing is to empower parents, guardians and caregivers with the knowledge and skills of parenting. There's something knowledge and skills of parenting. Only bá ṣe ń tọ́ mọ́. Yes. Ọgbọ́n tá ń lò. Yes. That knowledge and skill of parenting it will give you opportunity for intentional parenting. Intentional is the key word. Parenting is not just something can be done, it is a structured procedure. It is in the past that people were able to succeed through trial and error. The game have changed. Social media and internet has taken away parenting, is struggling with parents on what to do. So one of the things now is that parents should occasionally and regularly be put into seminars and workshops so that they teach them the skills and knowledge. For instance, there's a social media monitoring skill for parents. Simply looking at the facility the child is using and putting parental guidance. That by doing so, the child will not have access to some sites on the internet. Okay. Yes. And there's also skill of punishment administration. It is by punishment administration we work on the principle of reinforcement and punishment. Okay. There is a time to punish a child. And punishment is not synonymous with caning. We have positive and negative punishment. Positive punishment is adding to increase the probability of the behavior will occur. There is no time. Dr. Ndidi, I will still have to bring you back so that we'll talk about that in total. I know you have a lot to say, but there is no time. Thank you so much, Mark. Thank you. Thank you. Ọ̀gbẹ́ni George Tosin, kí ni ìmọ̀ràn yín fún àwọn ọ̀dọ́ tí wọ́n ń gbọ́ àtàwọn òbí pàápàá jùlọ bá ṣe ń wo àyájọ́ olólùfẹ́ lọ́la yìí, kí ni ìmọ̀ràn tẹ́ ní fún wọn? Ipa tí a bá kó, ìta bá ṣe, ìwà tá bá wù, ó lè dènà ọjọ́ ọ̀la wa, ó sì lè sún ọjọ́ ọ̀la wa síwájú, ó lè jẹ́ kí ọjọ́ ọ̀la wa kí ó dára. Àwa ni a yàn nǹkan tí a ṣe, bóyá a ṣe dáadáa, bóyá a ṣe gẹ́gẹ́ bí ọmọ àbí gẹ́gẹ́ bí ọ̀dọ́, gẹ́gẹ́ bí ọmọ, gẹ́gẹ́ bí òbí. Our decisions matter. Ìta bá ṣe, kò sí magic
kò sí pidánpidán lé ayé yìí ìtẹ̀yàn bá ṣe iná ni ó rí èsì rẹ̀. kò burú kéèyàn fìfẹ́ hàn kọ́ mọ́ ṣì wà gbọ́ àbí. kò burú kéèyàn fìfẹ́ hàn. bá a ṣe ń fihàn là ń sọ báyìí. kéèyàn kàn má fihàn lọ́nà òdì ni. kọ́ má fihàn lọ́nà òdì ni. ẹ lè fọ́ọ̀mù gathering kẹ ṣeré kẹ ta ludo kẹ tayọ ọlọ́pọ́n kẹ fẹ̀bùn ránṣẹ́ síra yín kẹ kọrin kẹ jọhun apẹ̀rẹ̀ kẹ ṣe knitting you can do everything ẹ lè jọ lọ zoo. ewé ni wò lè ṣe. a lè mu oògùn olóró a lè fipá báni lò pọ̀ a lè drọ́ọ̀gì yàn láti fipá bá lò pọ̀. ìfẹ́ ti ẹ̀kọ́ nù gbàtà bá fi tìpá ti kó ìkórìíra ni. bá fi tìpá ti kúkú báyàn ní nǹkan ṣẹ̀ṣẹ̀ wá nù. àwa tá a sì ń kóra wa jọ náà ẹ sì jẹ́ ká ṣọ́ra ojú ni alákànfi sọ̀rọ̀. ẹ ṣeun gan ni àsìkò wa ti lọ ẹ ṣeun gan ni ó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn àlejò àti ẹ̀yin ará ilé náà tí ẹ ń gbọ́ wa ẹ má bínú pé a lè gba ìpè kankan ẹ ṣeun gan ni àwọn tí ẹ ti ń gbọ́ wọn láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò tí wọ́n jẹ́ òṣìṣẹ́ àjọ NDLEA àjọ tí wọ́n ń gbógun ti lílò àti gbígbé òògùn olóró lórílẹ̀‐èdè wa Nàìjíríà tá a mọ̀ sí NDLEA àwọn náà ni ọ̀gbẹ́ni Ògúngbèmíró Tósìn ẹ ṣeun sá àti àpèyí tẹ́ jẹ́ wa àti ọ̀gbẹ́ni Peter Bolúwatifẹ́ Akínbọ̀dé ẹ ṣeun Dr. Ndidi Ọ̀fọ́lẹ̀ okay thank you for coming ma thank you I'm grateful we still need to talk about that parenting is important yes we have to talk about it parenting is important ẹlòmíì rò pé bí wọn bá ti fọ́ ọmọ lówó oúnjẹ ó ti tán ọlọ́run à ń tọ́jú ọmọ ó sì kọjá dáadáa ẹ ṣeun gan ni mo kí àtìmí tí wọ́n tẹ̀lé Mrs. Ogunranti wa ẹ ṣeun gan ni yókù tó di ọjọ́ mẹ́jọ lágbára Ọlọ́run tí a tún máa pàdé fún àkọ́tún ètò ọ̀rọ̀ ló títí gbà náà Eyitayo Olúṣọlá lèmi jẹ́ o Táyọ̀ tẹ̀rín tìdùnnú làwọn pàdé ó dàbọ̀. ẹ ṣeun gan ni yókù tó di ọjọ́ mẹ́jọ lágbára Ọlọ́run tí a tún máa pàdé fún àkọ́tún ètò ọ̀rọ̀ ló títí gbà náà Eyitayo